believe in this country. We believe in Nigeria. Agbagbo pe orilede yada. Agbagbo pe orilede Nigeria oni baje. Seyin na o gbagbo be. E ka bo sinu osu. Osu kewa ni. E ka bo sinu osu kewa. Last quarter of the year lawai. Eje ga kiyin pe lati first quarter le tin tele wa damola ologun fun. Eh pe de fi wa le ngba kankan. Seyin na gbagbo porilede yi ma da ju bayi lo. Abe gbagbo be. O nso mo loku be ni a ni si pe loku e. Oko lo mo loku pada sile. Ko se bo mo loku se le sunku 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 to. Yo fo ko ile ko lo ni. Iyen ni pe gbogbo inira wa oku ni yo doku. Gbogbo iri je wa oku ni yo doku. Gbogbo insecurity o ma doku. Fi wale awa ti awa so pe a fe mo a pada leyin a si ma gbegbe si aye to da ni e wa wo osu meta to ku yi osu ayo ni o je femi o osu meta to ku yi osu dunun ni o je femi o osu meta to ku yi osu albarika ni o je femi gbogbo dawole mi ayo isere gbogbo nta ti nle lati January to wa o te e ma se eto yi gbogbo nta ti nle lati January to wa o te a te lo su yi lagbara olohun seyin na ni gbagbo ni orilede yi e ba wa orin obe to so npa Nigeria yen e ba wo orin obe to so npa Nigeria yen e ka aro yemi sunday live on splash 105.5 fm e je ko kari ara oko e na e ma ju ka kiri e ja ti e ma kira wa pe osu meta to ku yi ka te ma fi appreciate ara wa melo lo ti share Desmond to the G ba ti share en ba te ti share ijo ja ti e se nkan kan la ro e ba share to eju loni ku gba 10000 awon da mo la ni o mu yen jade en to ba ti share to yen ju a fun 10000 aye pe osu meta to ku yi awon Facebook tin sise e lori Facebook yemi so den entertainment limited. Hello, this is Facebook, Splash 105.5 FM. Talo shi aeju, nori Splash, talo shi aeju, lori yemi shon, eja wo. Damala lo gunfi oye, ema ba note, ema note ye. Emba ti shi aeju, kafun 10,000 la, roi, ema kwe last quarter lawa ye. Last quarter lawa, eja funa wale bon, do la tisi, niko ma wali dede, die. Yemi shon, de lori kote mi. Wan mo ni yan jade lati e kokko fi yan kra tori pe un ta mu wa loni ni se pelu dagbasoke orilede awa odo a lezi o awa odo a kin sole o awa na ni owo Nigeria iwa lowo awa na la si ti sita la je ko tu se kini ko tubo da ju bayi lo Ekole oro labe ade yin mi ka oba wa kabiye
si o ye kan ba toto baba ko la won le oba baba e oba e ko are mi fa le de le gbe le gbe le gbe le gbe le gbe my country to be faithful loyal and honest to serve Nigeria with all my strength to defend our unity and uphold our honor and glory, so help me Slash 105.5 FM ati Yemishon Day Entertainment Limited damola ye ma ba mi show ori radio ina la si ti fani yen lo yen ama transfer sin life ni o mi o raye pe ke wa bi tori pe ati ma sare bo jaba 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 o se no beg me like my country no egbo ilu wo lo dabi ilu yin awa Nigerians are rugged gan. On ton pa on le kula America, Nigeria ko mama yin mu si ni. Nigeria 61. Titi December, have you said December? Every December, you have to follow it to get me a jugon. Ubu Bosselam or Joe and sit down from Buba, Tom Fetiwa, Tom Boa, Luri Connie. A young friend, content thousand, La Roy, a Jacosi Masha, Nashingo, and Sholo. Am I Juka, Kirini, am I shy? Wo lapa bi eyin e ma wo lapa ohun 10,000 fen to ba se aju la aro yi a ma rojo kan ta pin 100,000 lori eto yi ati pin ri abi abi ka so ta aro yi 50,000 Nigeria 61 the role of youths in national development awa odo ija ti e ni nkan kan ti a ni se orilede ile dagba si 69 la pe bayi. Ah, can you fool? Ah, the lazy. Nigeria, you should fool at 61. Eh, Baba, will let you first show. Lot is in the December. Eh, Mama, I really love it too. Ida, da. Last quarter of the year, I'll let you appreciate your awani. Share more than 2 it wa. Ni splash, sha. Oh, yeah, my share, Jama, wubo. I'm a look forward to it. Gomina o koja. President o juwo si wa. Ki gomina o juwo lasan inu omode adun. Awon ti sha si ma prepare wa daada. Eh.
koko bi eyin no bawo lo se ri ngba teyin kere ni independence nigba independence nigba te wa lewe independence celebration Nigeria bawo le se se ngba na awon odo wa nbi to ma ba wa soro sugbe ja gbo lowo yin ti e wa nle na damolata lo nse ejo lowo lowo bayi me o botani Anthony bawo lo se ri ngba te wa lewe ati pe kile yin ro forilede Nigeria ti o fi dagba awon odo wa nbi ti won so ti won eje nkoko bara le seto laaro yi kin to ba ara nu le seti wa awon ara le ni ma kokko ba seto kin to ba won tara nu le wa se 08059569 8678 Good morning, sir. I'm fine, sir. Oruko mi ni Sakiji Adeyemi lati Abukuta. Akin soji Adeyemi lati Abukuta. Yeah, Benisa. Ema share la aro ina ni o si gba on si ti so pe boyo se se ka feyan marun 10,000 e ja ma wo bo yes nigba te wa lewe bawo le se celebrate independence nigba ta wa lewe ta ko wa primary school to ma mu wa si match pass bayi nigba ti a lo si abroad ni nigba te lo sa abroad ni honest omo to ba ja somebody correct boya ko si dada to ba ja awon bi nigba ti o fo se omo yen lo se ma ri do sa honestly omo yan sunkun sunkun awon obi asunkun pe ah e se ma wa o se jomo temi le ma ja ti oni ma chi pade gomina Ọlọrun atubo. Se ni gbagbo pe Nigeria isi ma daju bayi lo. Lagbara Ọlọrun. Ami, e seun. Mohammed Mustafa, yen na nsha e. Prince Small, Messi, Akorede, oni more than 80 sir. Lohun ti share lori splash. A ma wo. Lori Yemison data lo tin share ju. Se Julie Anthony na si ni. Amo ti gba mo lowo. O ti gba mo Julie Anthony lowo ta lo wa lead bayi akende babs melo lo ti share eni ko ma gba 10,000 laaro yi e da eni kokon ni o gba 10,000 e ja ma wo le ti eyan marun e ma ju eyin na ma share ka ma wo bo seyin na ni gbagbo nu Nigeria po ma daju bayi lo bawo le se se nigba te wa lewe o Nigeria 61 lawa yi. We are proud of you. We are proud of you. We are proud of you. Bang be phone yen on pe wole. Ya afi adigun lati asi ni o. Ya afi adigun lati asi. Be ni ta. Wa lewe. Ah, o gegege. O gegege. Oúnjẹ ọ̀fẹ́ ní gbogbo primary school. Bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe cup alábọ̀ nígbà náà. Cup alábọ̀. Independence Day. Wọ́n wá ṣe fún gbogbo students ní both primary and secondary school. Ó wá gẹ́gẹ́gẹ́ o. Wọ́n ṣe oúnjẹ ọ̀fẹ́ fún everybody. Ṣé mo pé ni World Teachers Day? Èyí ni World Teachers Day. Àwọn olùkọ́ wa. O ni báyìí máa ń ṣe líléèwé lónìí tó dẹ̀ tó bá tó wá lọ bọ́ sọ́jọ́ independence báyìí ọmọ bó ṣe máa ń rí. Ó máa lù gidigan ni. Ìrẹsì ọ̀fẹ́ yẹn àwọn olóò máa ń ṣe ìrẹsì ọ̀fẹ́ fún yín gbà náà mà àwa ò tí ì dáyé 60 yẹn. Ìjọba ni
awon feran mi lo da 60 61. Ijobani ijobani o je ofe won ti ni ka ma eh a ma bo lo won wa fun wa lo je ofe awon teacher lo ma se o je ofe ni ha cup fun wa won fun wa ni viral ofe ah eni oba eni ken fun ofe iwe ofe ah Odu. Se ni gbagbo orilede si ma da ju bayi lo. Yo da, wa da lagbara lo. Lagbara ilu ma. E se ya mi. Ami o, e seun, e seun. Emi na ni igbagbo. Teyin na ba ni gbagbo e ja gbo. Nigba te wa lewe bawo le se se. Desmond Gentile, biye ki Desmond di soro lori etun loni. O ya gbenu si kini. Bawo lo se se independence ni lewe, ilewe wo lo lo. Bawo le se man se ngba na Desmond ni primary school ni ba yen ni peju eh oju Desmond re oju Desmond re kun omo ekun ni o e wa omo ekun lori aye dugan gege be se so eh ton ba pe wa pe ka wa lo match ni ba yen o ma nje ohun idunu fun wa gan papa julo awa ta ba pe a ma mu radada ta so wa ma mu dada awa la ma wa ni waju eyin te ma neat ama fun wa ni flag ngba yen green white green e ma ju ojo yen mi ni John ti ba dele again because quarter ti ma je ta ti ma gba eh the primary school gba but after the secondary school only thing change ilu tin yi ilu tin yi ni 90s yen ilu tin yi only thing change o si yato si bayi o si yato si gbayi won pe wa nle e ma share e n to ba ti share ju laaro yi 10,000 ni hello e ka aro e me ka aro e ma ka aro sir ah Everlead motors not if o ti 20,000 le a je pe 30,000 ti wa nle niyan 50 mo ti e fe pin laaro e o ti di 30,000 to wa nle e lo e ka aro e ka aro sir a je pe eyan meta la ma pin 30,000 yen fun bayi o ma pe 50 laaro yi ta ma pin e lo e ka aro eba eyan ma share eyin tan share yen e ma gba owo laaro yin owo data yin e ma gba ni lo ku pada I am proud to be Nigeria. Nigba na state melo lo wa. Eran ti pe lati 12 states. How many states? I am proud. Ele e ka aro sa. Yeah, e ka aro. E ka aro sa. Yeah, e ka aro, e ka aro. E ka aro sa. E ka aro. Yes, oruko yin lati bo sa. Mr. Arise lati Elele. Mr. Arise latele ele Nibadan Beni Beni Nigba te wa lewe bawo ni o se ma ri ngba yen ta ma so celebrate independence ah o ma dun ngba yen o o dun gan o dun ngba yen ngba yen gan gidi wa awa ta ba neat ni school wa tu wa lo aso wa eh edo a lo aso wa awa la ma ma ibu mo ba je ni ngba yen gan ye Hello. Mo bayi ja gidi ni odun ti ko ki kokon wonu enu mi ko. Ah, e ma n polowo lo fe ni e. Eh, e pe mineral, mineral to popular le le wi o. Eh, mineral to popular, mineral ti wa kokon gbi mo ko fun wa. Mo a fun wa ni ounje, a je, a ma. In fact, ojo yin ma n yato gidi bi, mo ma n yato, o ma n yato. O ma n yato. Ah. Ben, independence I see say ko da bi ti ba yin sir. Eh, hey. Mi so gba ni wa ti a so wa yo gigi ta ma ma. Eh. Ah, o lagbara so. Aso yin ayo JB. A jo ni bi ba ta bi ba ta. A yo gigi ni ra. A jo je. Ay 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 ay. Lati 12 states. O di state melo. Lati 12 states. Nigba ti Nigeria je 12 states. Se modun yen. Igba to je 20 states. 12. 12 states. Mm. Around 76 million. How many states? Around 76, you get 12. Then in 12, you are the Melu. Oh. Kilo tell you 12. Kilo tell you 12 states. Oh, but I. Oh, but I. Jakutuputu. Ya. Eh. Ta ta ta.
ti da ta ta. No place be like my country. Konsilu to dabi ilu mi orilede Nigeria elo e ka aro. Eleyi ele ka aro. Yes sir. Oruko yin lati bo. Oladele lati Molete sir. Oladele Molete. Yes sir. Je yin o se match pass ri lasiko independence. No, me really se match pass. But as I might say, I'm out with match pass on TV sir. Eh qualify for qualify lara won to man match. Be mo match abi. Yeah, well, probably sir. but after 12 states, the 19 states. They know I 21. Hmm. Yeah, I'm going to go to the Shia. I know ti ele on ti chanti ti gba mo kain de yen lowo ni e ja ma wen to wa be Nigeria yi ti gbogbo wa ni ko ma bodo baje tori ko si bu mi ran ti a le lo ajo le da bi le e je ka so wo fo ka fi mo sokan be ke mi be awon wo lo tin sha e gan agboro fun olowo yen la aro yi ka to lo de ba pe ni independence fallout e are na ni abi bonanza sugbon temi mo ni pe lati osu yi titi di december e ma gba awon ebu lori eto yi lati fi appreciate ara lati january last quarter la wa yi agboro ma appreciate ara wa oye ma ju sibi e ma ju sohun Nigeria yi ti gbogbo wa ni. Hello somebody. Hello yi. Awon alejo mi laaro yi titi lo pe gbadam mo si Adebayo. Awon youth ni won o. Ele e kaaro. Hello. Ele e kaaro o. Ekaro oruko yin sey na wa lori Facebook e ti share e mi o share ogo ogo de so ni mo fe da ti o ko mi ke je ebun wa laaro ni e o awon odun lo doctor Bakari doctor Bakari to je veterinary doctor o ti send the 10,000 si wa oni ka to fi kun o di 40,000 ta kun laaro yi doctor Bakari temi dayo Bakari veterinary doctor ni won ti send the 10,000 pe ka fun awon eyan si laaro di 40,000 ti a fun awon eyan laaro yi e ma se ayin lo 40,000 ti wa nle a lo lati pe 50 laaro yi se e ma se ayin lo ele ka aro e ka aro ele yi o ti di 40 ta pin loni e ma ba mi so awon to ba se ayin gan Temidayo Bakare o seun Awoyode Ola Everlead Motors awon na ti fi 20,000 nle lo fi pe 40 ele e ka aro e ta ro e pe so e ba egbe mi wa ni aforo
láti Odife Road Mbadan. Ọ̀gbẹ́ni Wálé Abọ́rọ̀ ni láti Odife Road Mbadan. Bẹ́ẹ̀ni. Yes, Nigeria láyé àtijọ́ ta bá ń ṣe independence báwo ló ṣe máa ń rí lọ́dọ̀ yín báwo lẹ ṣe ń ṣe gẹ́gẹ́ bí ọmọléèwé ńgbà náà. Ní ìṣẹ́ ní Bàbí 1982, wọ́n mú mi sí ara. 10,000 tèmi dayo ti wọlé ó ti dún gbanara ń bí á dún gbanara lára yín náà. Ẹ ló mọ̀ ń gbọ́ yín. Wọ́n náà máa dìsọ ní báyìí àwọn tí ò bá ṣe dáadáa. Wọ́n wà lára àwọn tó ń sọ ní báyìí. Pẹ̀lú ọ̀gá wa mú àwọn tó máa lọ sílé àwọn ọmọ bá wọn lo oko. Wọ́n ọ̀gá bá wọ ọkọ̀ wa àwọn ọmọ tó wà ń bá ń sì gbé sí náírà ìjẹ. Wọ́n ìjọ ìkọ̀kan. Wọ́n náà tó wà ń dánsì yóò ìjọ ìkọ̀kan. Ètò ni. Oyin kájọ ṣàṣà ò ló dára. Báwo lẹ ṣe ṣe ń gbà tẹ́ ẹ kéré níléèwé? Olúkun kí ni? Independence Nigeria. Àwa gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ọ̀dọ́ sì lèmi náà náà of course. Àwọn fẹ́ràn mi làgbàlagbà. Hausa Igbo. Ọmọdún mélòó wa ni mí, Emeke àti Desmond Lẹ́gbẹ́. Àmì àtàwọn dàmọ́lẹ̀ ológun fẹ́ ṣìjà arákùnrin lèmi náà. Àwọn progress man media àwọn arúgbó nìyẹn. Àwọn gẹ́gẹ́ bí ọ̀dọ́ kí ni ipa wa láti lè jẹ́ kórílẹ̀-èdè yóò dàgbà sókè? Ohun tí a máa sọ láàárọ̀ yìí nìyẹn. Ẹ̀yin máa ṣí ẹ̀ káàkiri. Ó yàtá ló ṣí ẹ̀ jù láti slash ẹ jẹ́ kí n máa mọ̀. 40,000 ti wà nílẹ̀ tá a máa pín. À pín 20 sí Yemi Sunday Entertainment, à pín 20 sí Splash FM. Ẹ̀yin ni gé kí n gé nìyẹn. Gé kí n gé ìkan ò gbọ́dọ̀ ju gara wọn lọ. Jẹ́ kí n jẹ, gé kí n gé. Àjọ gé ni, gé kí n gé ni. Zero eight zero 9155-1055. 0805699-8678. 0706949-3000. Nípa ọ̀rọ̀ òṣèlú wa. Ìjà lóde lórí dòwe. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí láti lẹ̀. Tó kó bá ọ̀rọ̀ ajé. Ọ̀rọ̀ ajé wa dẹ̀ láti. Kò má lè ṣe kí ìjà máa. Ó ń láti bú kẹ́kẹ́ sí kò lè ṣe kí ìjà máa wà. Bíjà bá dé ẹja parí ẹ̀. Torí àwọn ọmọ. Àwọn àti ẹnu a máa jà. Kí la fẹ́ sọ pé àgbélé ayé ṣe. Gbé kájọ gbé. Bóyá kájọ gbé. Bóyá ó gbé kí ni gbé. Hello, somebody. Hello, Eka Arosa. Yami Eka Aroma. Yes, sir. Akuse Akwadu. Iba, uruko yin lati bo. Uruko ni ni Esther. Esther kini. Esther kini. Esther Adebayo. Adebayo, lato mi adi o. An gbo yin mami. Ìgbà táwa wà ní school. A rẹ̀ ń jẹ́ àwọn gómìnà wa ń gbà yẹn torí wọ́n máa ń fún wa níwèé ń gbà táwa wà ní school. Gómìnà wo ni gómìnà yín gbà náà? Gómìnà àwọn Bọ́lá Ìgè. Oh, Bọ́lá Ìgè. Wọ́n fún wa ní bẹ́ẹ̀ ni. Bí 1979-83 bí nǹkan kan ní ẹ̀. Rárá o, rárá sá. 19 kí ni ẹ? Bíi 1985-4-83. 83 náà mo ń sọ. Bẹ́ẹ̀ni. Láyé Bọ́lá Ìgè, ẹ máa ń gba ìwé ọ̀fẹ́ fún independence. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ máa ń jẹ oúnjẹ ọ̀fẹ́? Ẹ wọ̀n fún wa lóúnjẹ ń gbà yẹn bọ̀ tí a máa ń gbà ìwé. Inú yín máa ń dùn gan, ẹ máa ń line up. Honestly, gan gidi ni wọ́n máa ń dùn. Oòrùn yẹn ò kí ń la yín lórí ẹ̀ tẹ̀ ń fìlì ẹ̀. Àti ẹ̀kì rántí ní pòrùn kan pa wá rárá. Gbogbo ọmọléèwé ń bo lẹ máa ń tòsí ojú ọ̀nà wo lẹ máa ń tòsí ńgbà náà. A máa ń tòsí ojú iwájú skul wa. Ṣé àwọn aníkà gbé fíláàgì yẹn dání? Inú wa máa dùn àti ẹ̀kì rántí pòrùn wá rárá. Inú yín máa dùn, ẹ máa wá ju fíláàgì. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ nígbàgbọ́ pé Nàìjíríà máa dáa jù báyìí lọ? Ó máa dáa lórúkọ Jésù Kristì. Àmì. Àmì àdúrà àtẹ̀gbà yẹn ó ṣe kókó gan. Ó ṣe kókó gan. Ó ṣe kókó.
awon odo to wa nkale lapa bi titi lo pe gbadamu si adebayo o la je pe adebayo loruko kan yan abi John Olusegun ba mi be abi se ba mi be ni ta le nba bebe olohun la nbe je ngbo won na ki ntun ma ba won la le soro si mani olohun le nbe olohun la nbe ba mi be olohun olohun ko saanu mi Alaji Abiola Ogun gbadde yes sir en le sa yes sir odo leyin na ba yo odo nwa 250 260 270 270 be on ba 50 na odo shin ni abi ben okay ni tere tabi rumurumu se se pe mefa ni ku ti e tabi ayo koboro giri gbogbo yin la pe mo ko nto re baba ka jo sere daraya edun e je ke sare se ti dem na e je lo gbogbo yin lo pe sere daraya pe lo nku to le foko atara lokun ninu dije 3 crowns make fitness challenge amara ta ke lo pon ojo foruko sile loni ni www.femininelounge.com/competition 3 crowns milk healthy moms happy families gbogbo eniyan e ki kabiyesi to wole de kabiyesi o de o ta gbogbo won yo o rowo toke tile o bale bi o wara ojo amba o mi ma fun ni lagbara tin je kara eni o ji pepe to ba dabi eni pagbara nlo le ti o fe sagbara mo pa agolo amba kan ko gbelura amba energy drink la fi eso gwara na pelu o si kun fun orisirisi eroja sara lori ati vitamin tokunrin to binrin lo le mu be ni ko lo ti ninu rara o wa kaakiri le itaja to su the power oil work hard on in Ibadan, starting at Adama Simba at 6:30 a.m. on Saturday, the 9th of October, 2021. Come out with your friends and family. Let's have some fun as lots of exciting activities, music, and refreshment awaits you. Listen to your heart. Let's walk together for our hearts. See you there. Hello, madam. Era ko se POS machine yin sise mo fe gba owo die. O ye mu card yin wa. Kí wọ́n ṣe POS machine yìí nítorí ọlọ́run? Àwọn kọ́sùmọ̀ ló sì à ń bọ̀ yìí. Mẹ̀rẹ̀mí sì ò sí nǹkan. Ọkùn kò sí nǹkan kan. Nẹ́tíwọ̀kì ní ṣe dákúdájí látàárọ̀. Ṣùgbọ́n ẹ má wọrí, yóò ṣiṣẹ́ láìpẹ́. A jẹ́ pé kìí ṣe Mama ATM POS machine lè ń lò mí. Èwo tún ni Mama ATM? Mama ATM POS machine. Wọ́n ránṣẹ́ lọ́nà tó rọrùn tó dájú. Aṣojú ilé-iṣẹ́ ìfowópamọ́ tó fi ni lọ́kànbalẹ̀ tí èèyàn sì ti lè gbowó jáde. Fi owó sórí Dekoda GoTV, DSTV àti StarTime ní ìṣẹ́jú àyá. Mama ATM POS machine ọ̀tẹ̀ research card. Kọ̀mọ̀sílù rẹ̀ lẹ́yìn. Ra research card sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ kó sì tún wo balance owó tó ní lápàsù àwọn ilé ìfowópamọ́ tó bá ń lò. Ìgbà ọ̀tún dé pẹ̀lú Mama ATM POS. Ọ̀gá gbogbo àwọn POS ló dé yìí o. Bóòni mo ṣe wá fẹ́ kàn sí àwọn Mama ATM. Tó o bá ní ṣọ́ọ̀bù tó sì fẹ́ fi Mama ATM POS wò, kàn sí Mama ATM ní number 6A Ọ̀lànìyàn Fágbemi Street. Off mobile bus stop Legbee for Invest Center Iyagbanku GRA Ibadan nilu Eko Suite 18 Alausa Shopping Mall Ikeja 0829 950 0554 Mama ATM POS Bawo pelu irorun Toyo, njẹ o ti gbọ? Pé kini o ba dero? Pé ṣe ìgbóhùn safẹ́fẹ́ ti gbọ́nà ara yọ? Jọjá mi si, ìrì gbọ́. Jẹ́njá ẹ̀tàn, àǹfààní àìlẹ́gbẹ́ ni Splash FM Media Academy gbé kalẹ̀ fún gbogbo olùgbé ìlú Ìbàdàn àti agbègbè rẹ̀. Ìlò ti ìgbọ́ láti di akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn tó perégedé ní ìbámu pẹ̀lú ìlànà ìgbóhùn safẹ́fẹ́ òde òní, yálà lórí rédíò tàbí ayélujára. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ni tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ iṣẹ́ ìgbóhùn safẹ́fẹ́ wà níkàlẹ̀ láti tọ́ sọ́nà tí ó tọ́ lórí onírúurú ẹ̀kọ́ bíi Program Development, Journalism, Digital Media, Production, News Presentation. Wo mélòó ni mo fẹ́ kà? OPG ó pọ̀ gan. Mo rí ọ̀nà. Tóyọ̀ ibo ló ń sáré lọ. Àròjọ Musa Olókùn, mo ń lọ ṣe ìforúkọsílẹ̀ tèmi nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, lọ sí Splash FM Media Academy tí ó fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Splash 105.5 FM ilé funfun Báláwú Fẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn láti gba fọ́ọ̀mù tirẹ̀ tàbí kí o pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0705439 3332. Splash FM Media Academy, ìdáàbòbò ìwà ọmọlúwàbí nínú ètò ìgbóhùn sáfẹ́fẹ́. How far now? CJ, you don't click on. Now, Bridgestone do one for me. Now, Shebi, I tell you, say Bridgestone, no, they carry last for international study process.
My people, if you have the desire to study abroad, no worry again. Bridgestone Overseas Education Consult may be a master key. It don't take we don't help a student to secure admission for Europe, North America, Australia, and New Zealand with them team of dedicated and experienced professionals. Your admission to study for Obodoyibo na Mekus Pelente. Bridgestone get magic wand to guide you for your application, plus include visa assistance with standardized test and career counseling. You go enter University for Europe with checklist school fees. No day sleep again now. Start your application now for August 2022 admission. Visit www.bridgestoneoverseas.ng or call them number +358 469569261. I read them WhatsApp number +358 468847244. Bridgestone, now your master key to study for Obodoyibo. It is time to win with DHL Express. DHL Express is rewarding its customers over the next 2 months. Introducing DHL Express, the faster and simpler way to send and receive shipments from over 220 countries. Send an international shipment between now and October 2021 and stand a chance to win lots of amazing prizes. Hurry now! Visit any DHL retail outlet or service point. For more inquiries, simply dial 0700-225-5345 and 01-2700-908 or visit www.dhl.com.ng. Terms and conditions apply. DHL. Excellence. Simply delivered. Extra 10% extra. Your healthy Kellogg's breakfast has got extra, extra 10% extra. Tasty Kellogg's sachet, now 90 naira. That's right. Now stay active and alert with the new and bigger Kellogg's 90 naira packs. Your favorite Kellogg's Cocoa Pops, Moon and Stars, and Corn Flakes is now available in 90 naira with 10% extra introductory offer. Go grab it now. Breakfast time is Kellogg's time. Missed us? Welcome to an all-new Ladies Lounge with your favorite ladies on the radio every Saturday right after the 6 p.m. news. Are you serious? I am Ronke Giwa Onofowa. My name is Charity Jerome and we're back like we never left. I am for like any mighty. It's good to be back. Ladies Lounge, where we talk about everything. The jungle has called. And the contestants have answered. The age of craftsmanship is upon us. Who will unearth the treasure and take home the prize this brand new Ultimate Search season? Get ready for an exciting adventure on Ultimate Search, showing on Africa Magic Showcase, Urban and Family, Saturdays and Sundays at 8 p.m. on DSTV from the 16th of October. This show is rated 18. DSTV. It's your moment. Wow! It's here! What's that? What's here, Mom? The new Maxi 20 hand sanitizer. Tell me about it, Mom. The new Maxi 20 hand sanitizer is carefully produced to help us fight germs and provide the right protection for every family. Introducing the new Maxi 20 hand sanitizer to help you fight germs every day. Mom, now I can clean up germs that touch my hand and be fine, right? Yes, son, you can, because Maxi 20 will keep you protected. Yippee! Maxi 20, war on germs. Another quality product from Intercontinental Distillers Limited. YS Live. YS Live. YS Live. We'll be right back.
Atirani to share ni 170 times. Eyin na ma share ate koko fa won boya ka fa won meji 10,000 yen noti 20 koko lo. Awon da mo la nkon compile e lowo. Ka koko pin 10,000 ka to wa se ton ka pin 10,000 to ku. Tin ba ti daruko eniyan ta wa tu fun mi list yen. Eniyan wa send account detail e sori number tin ba pe. A wa transfer si lese kese. Lese kese ta ba transfer si na ni o si ma dun gbanara lara e. To ba ti wa dun gbanara onke. First half YS Life ka koko pin 20 ori en. Pele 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 pele. Respond to the G. Ohun bi pe ko jo ohun lo won gba gogo 20,000 yen. Ngba to share e. Oti ti yemi so ndi entertainment en to share e to share e ju e je nkoko mu yen sita awon splash ari ti kon fun wa ni ti won en to share ju lowo lowo bayi lowo lowo bayi amo bi ope yemi abi 170 times lo ti share e amo bi ope yemi yen se number da mo la kola ma fi sita bayi to ma test ya candidate si da mo la fun mi number e ko number ti a ma fi sita to ma test ya candidate si se amo bi la pe amo bi ope yemi o ti je 10,000 naira lowo lowo ni first half eto yi eh da oni e pada amo bi ope yemi ti je 10,000 laaro yi lati ori platform yemi show de entertainment limited ni o ti facebook e je ka wo en to je ti splash first half eyin to ko e ma share tori pe osuku second half yen la ma pin the last 20,000 at least for now for today to ba dojo mejo a tu ko wa eyin alejo mi mo ki yin o ba mbo ni ka ti mu a so yoruba a si foyinbo ti obirin kan laarin okunrin meji ele ya wa ikaro sir yes ikaro wofulo baba wa ikaro eku aro sir mo le fi joko baba wa keji na ikaro eku eto sir alaje nle Nigeria 61 role of youth and national development titi lope gbadamosi adebayo. Good morning, ma. Good morning, sir. Yes, I have John Olusegun Bamibe Olorun Bamibe. Yes, good morning. Good morning, sir. And Alhaji Abiola Ogunbade is also here. Onoja. Yes, sir. Onoja Jare. Regular customer. Onoja Kuche. Ma wa sori eto yi. I'm Oda Ada. Good morning, sir. Yes, good morning. Sir. Yes, the role of youth in national development. Are we actually looking at it from the angle of what exactly are the role? Do you think youth have a very important role in national development in the nation's building? Sawon odo ni ipa to pataki nipa bi orilede o se dagba. Njo de ti e ni ipa kankan nipa bi orilede o se dagba ara. Alaji. Odo ni ipa to se pataki ninu every number to ma test account number si kin pe sita. 170 times a test account detail in the transfer 10,000 sin ba se soro lowo lowo yi so the number is 0808992918 0808992918 0808992918 0808992918 amo bi ope yemi nikan la ni ko test account detail oruko yen lati wa ninu account details yen oruko yen at account details yen that is oruko yen bank ten lo at account number e test so the 0808992918 yen ti yemi show the entertainment limited lori facebook ni yen lowo lowo bayi ton si share ju ni o atun ma rif second half awon to ba share ju 170 lo awon na gba won 10,000 lori yemi show the entertainment e je ka wo ti splash fm na ta ba ti fun wa ka ka oruko ti splash fm sita awon to ba ti share ju nbe ka awon na gba 10,000 emeji la pin 20,000 ni so first 20,000 ko kokolo. Yes, Alaji, e soro pe odo nipa to po gan. Odo nipa to po to de se pataki. Ninu dagbasoke orilede. Eni orilede, o le je Nigeria, o le je orilede ni, odo nipa to se pataki. Won nipa. So, ti ma be ma solo, ma ma fun ni awon apere. E so,
ka to gba ominira e ri pe awon baba wa ta ma soro won so pe ko si gba ta e soro won awon baba wa aro dasha olabode ni have shared over 300 times lori splash and splash e ba mi confirm aro wo dasha olabode olohun ti share over 300 eni to ba fi le ri be o ye ko gba owo yen looto e ba confirm afi ta ba re to ju be lo mo gbo yin sir mo se solo mo ni ka to gba ominira awon baba wa ta le mama daruko won tori patan ti ko awon baba wo lowo amodu belo namdi azikwe tafawa balewa ati bebe lo ati awon kokan to ye pe won tun je amugbalegbe won bi antonio nauro atawon mi bayen na ta ba ni ka wo eji won nigbati won fi nja fun ominira eji odo no wa eji odo no wa nigba na so yen fi ara awon nkan ta godo koko wo niyan pe nigba ta won se ru nkan ba yen ni eji ton wa leji odo ton wa yen ayen gan ko so fun wa pe ipataka ipa to se pataki lodo ma nku ninu dagbasoke orilede ipa to se pataki lodo ma nko a ma so pe leader of tomorrow awon youth ni youth are the always refer to as leaders of tomorrow leaders of tomorrow lagu melo olotu esun pupo mo ro pe mi pe o wa ni leaders of tomorrow yen o dabi scope tan ma fun wa ka le sha mo wo titi owo fi darugbo tori pe tomorrow tan so en lopolopo gba o ti di oni gẹbi alaji se so odo je gege bi opa eyin egun opa eyin fun gbogbo institution egun opa eyin the backbone of every institution at only lady ebe pe age yen ni agbara wa lati explore energy wa a le dara orisirisi working force gan ibe lagbara wa sugbon gba won ti relegate wa se don fi scope pe we are the leaders of tomorrow ti won fi yen key wa down die gbogbo wa wo ro ta ba wo joko ega opo na wa ta joko bi la ti small 40 yen ti o ba ti ju 40 asi pera wa lodo sibe na 32 lemi o ojulo mo to yonu kilo se kini ha bayi ewulo ti wa rugbo yin yen awon omo 20 gan lewu ewo olotu nitori na se mo ipa gidi lu e kodo gbe ni orilede o ke gbe ni Africa si ni ibita wa ge bi orilede opolopo nkan ni ori bo se ye ori to je pa awon to ye ko ko ipa yi gan opolopo won go ti get bearing when in life economically awon na mo bi orilede se ri political wise amo bo se ri amo tan lu won fun odo ti bi o ti rowo yo le salaye awon na mo bo se lo nitori na o je pe o je nkan bari je gidi gan o wa dabi pe owo to ba dilele su nbe lo we olori dabi pe violence paul di igboro wa lenu jo meta orisirisi vices lo yin la re ti vice president so pe kawon odo kan jade pe won gbe ko le won lowo odo be lo to ba won baba ita kan gbon be gbe won kan fun won ni igbo tulu lati tun ni nitori na odo lo ni ipa to po tori lede o badagba ti institution o badagba ti company o badagba odo o gbodo wa actively involved odo gbodo wa actively involved I've shared over 180 times it's King Ola Olarayo more than 200 times Abdul Aziz Bello e ma ba mi check ni splash awon to na won tin share more than 300 times yen e ba mi confirm won e je ka men to ba ti share ju ka te ti fun won 10,000 ti won lapa be yen e ma share yes my lady I think you have to speak English here okay. I want to come about so you buy you more for a long time so okay be oh okay I beg you about that I can say English boy about English I can say English wow. Are you really the leaders of tomorrow? When is the tomorrow? Where is the tomorrow? What are the impact of youth? What do you think could be the contributions of youth to build a nation? Thank you very much, sir. Youth are indeed the leaders of tomorrow. I have heard a lot of things that my brother here has said about the state of the nation and how it's not so encouraging for the youth. But what I want to see at this point is hope for tomorrow. Hope for tomorrow. Do we actually have hope for tomorrow? Are there things we can do differently as youths to make Nigeria a better place? Beje soro yen, mo fe ma transfer 10,000 si amo bi Opeyemi. O ti send the account details, First Bank. Account details, First Bank. I'm going to be up by me. Oh, my God. I'm going to be up by me.
nisin e ma gbo 10,000 ta dun gbarara to ba ti dun gbarara ke ja mo eyin ma soro lo mi fe ma transfer owo ni what I see owo bakare mo kokko fe transfer what I see as the impact of youths can be divided into 3 levels. The first one is youth and politics, then leadership. Youth and politics. Youth, politics, and leadership. Youth, politics, and leadership. That's the first one. The second one is youth and responsible followership. Youth and responsible followership. The first one is something he has talked about, that they are telling us that we are the leaders of tomorrow. How can we be leaders of tomorrow when people like us do not have enough to run for political offices, to aspire to political positions? But I would also say that while we are following, what are we doing? As followers, what are we doing right? We have a responsibility to be responsible followers. And how do I mean? Every day, policies are being made up there, at the national level, at the state level, at the local government level. Are we following these policies? Are we interrogating these policies? Are we holding our leaders accountable? It is okay to complain. It is okay to just say that one Daruma Aloju, one Kuan leaders of tomorrow. But we also, as followers, have to take decisive steps to ensure that in contact our leaders in Enshe, are we holding them to account? How do I mean? Ojojumo lori social media. Taba ti ni su kan ta fe soro le lori. Ama so, ama catch cruise, ama move on. O pelu di ti Nigeria o fi dagba. Because the issues are discussed in fleeting moments. Taba ti discuss eh. Taba ti ri to ma ti mu issue mi wa. E ta so nipa Alaji, ama gbagbe, ama gbe ti Mr. Oloja. Taba so Mr. Oloja tan, ama gbe ti YS Life. Olabaya so ma ri nkan mi. We are not seeing the issues to conclusion. And that is why we are where we are. Yes, we are taking deliberate, and I want to even say that Alan Odo to nse dada. So kin se pe boya youth are leaders of tomorrow. We have youth who are doing very well today. Yes, we have youth who are doing very well, but he said youth are not getting. Have you had any opportunity to work with any leader in this country? Yes, I was a former SA to Governor Jimobi. What was your impact as SA on what? Community relations. Community relations. Yes. What were your impacts? Thank you very much. My department then, called community relations, had a very funny objective. Funny and impactful objective. Okay. Community relations. It was not a common department or objective, as you would say, because it's not commonly found in many governments. But this department was created to ensure that the relationship among community members with the government is intact. How do I mean? I said something about policies and then following up, what are the policies that the government is doing? What are the things the government is doing? What should we be following? What should we be interrogating? What should we be talking about? That was what the department did at the time. So we interrogated, we distilled government policies. There are people who just wake up and hear that, oh, Governor Seyi Makinde fe se nkan kan ko ye won to. Because the information you about cascade, they will just see the effect. Boya won fe se titi, won wole. Won ni lati understand pe idi ton fin wole ni pe ki titi yen ba le fe. Titi ti ba fe, traffic ma wa east. Ti traffic ba wa east, ibe yen ma tun better. But when you just go to a place and you bulldoze without cascading the information, there is a problem because gap ma wa laarin awon ton se nkan at awon ton se fun. So that was what the department did a lot at that time. So talking about youth and politics, I would say that he said something like I was saying before you asked that question. He said won fun wa ni won so pa wa ni leaders of tomorrow. Youth me lo gan lo belong to political parties. You cannot be a leader le ko jade ko je pe family members eni kan lo ma dibo fun. Well, I belong to a political party, any political party, in fact. You would belong to that political party. You would know your word because that is the unit that you start from. You canvass. Your local, elomi omo local government chairman, elomi omo ward, komo council, or komo anything. So these are the responsibilities that we have as followers. Not always Governor Makinde, not always President Buhari. And what wa laarin yen kin lo nse? Are we following their impact? Are we following their responsibilities? Are we holding them to account? So taba sha won kan ba yen ti gbogbo ba parapo ta soro won ti o se pe boya a ko soro leni agbele a soro eni bi lola agbele ta make sure pe a follow it to a logical conclusion. I'm very sure that. How do you follow it to a logical conclusion? How do we follow it to a logical conclusion? When you start an argument and you sustain it,
objectively too. Because it's easy to talk about issues and be subjective. But when you look at the issues, okay, let's say that we want to build this studio. And then you come and say, okay, we need this, we need that. And then along the line, someone goes off to do something else. We will not be able to complete that assignment. But when every day we wake up, we go back to what we left yesterday and say that, oh, what we left yesterday was that we do not want ASUU to go on strike again. How can ASUU not go on strike again? We want the government to meet their demands. When we keep talking about this thing day in, day out, definitely they will know that this is a serious topic. Oh my God, attraction. And then there will be a logical conclusion because awon agba na lo so pe isu ta ba tenemo ki jona. So that is how we can talk about issues. And like my brother has rightly said, our land is strength. Our strength now is not just in physical strength. We also have the media strength. Teba worry Facebook, tin share wo e ma wo eja won ton shekini eju odo ni won. So we have that strength in technology. We have that strength in the media. How do we harness all of this strength to ensure that we build our nation? Because the truth of the matter is that Nigeria at 61, I would not say that there is room for a better place, but how old is America? America is about 144 years. Nigeria is 61 years. So imagine what we would be if we continue to build. By the time we get to 100 years, Nigeria would not be where we are at the moment. Odo lagbara pupo lati le je kurile de da gege bi eya wa ti so ki nse agbara ija la nso ki nse physical combat ki nse agbara jagidi jagan ki nse agbara ka gbe ada ka gbo be ka yobon agbara ohun ka si lo dada agbara engagement pe a ambani soro boya lori ero alatagba ni o boya lori radio ni ba se so yo boya laarin ara wa ni community ni o boya laarin ilu ni o boya ninu egbe ni o boya ninu ijo ni o abilagbegbe nja won odo ti e fe won so le kan pe ka join political party nkankan awon odo si so ti e fe join political party se kin se pe won kan lo wa owo pe baba so pe ta ba ti gbe NRP mu contest for state house of assembly e contest in the local government se wole ti ba bi o wole ki lo de e lowo lo pe bo pada si bi oro kan anu anara mo pada si bi oro enora enowo arabirin mi so ni se ri structure Nigeria ka mo tanra wa je gogo wa ti mo pe egbe meji kan ti wa to je pe kini e ti wa structured lati favor e mo ya tanra wa o ti wa structured lati favor and the truth is this the lowest level e ma pade awon baba yen won mo tan yin won mo gba tan ba le gba lowo re be ni won mo bi tan lo tori pe awon egbe ti wa ki so ni won mo tan yin bo ta won tan yin ah o ma you wanna excellency atagbo interview honorable oh ah oh ni problem iwo mo worry ijo le se le mo pe won number won ni lo abi won ni gbe anyway eyan si mo lo e mo gbe ala tun de be lo monitor awon mo won ta tun kowo fun ko je agent oto ni tan sise fun oju ri sugbon reality niyan se awon mo yan odo ni won abagbalagba odo ni won e mo je ki yan paja ni border ngba mi be ni sheri won ti weaponize the poverty the level kan to je pe weaponize awon oda oro yen lagbara o ah e je so be I mo bo ife weaponize softening be ni won ti so di ohun ija poverty ise ise won ti weaponize e the level de bi pe even gan won se so bo lo se lu ba se to ye ko se bi eto a dabi favor ti won mo celebrate e o se kan e shalanga o se ogbe konga o se iro I just reality this is Nigeria and se wa ri awon egbe meji tan so yi to je pon ti di be ka won awon ti wa ti pe yi awon lo ni fun le kan na won ni connection won lowo lati gbera won sibe won mo mo se primaries won be ni odo melo lo to even to dangaja awon to sele ni gba won fe sele se ko gi game tan pe pelu Babatunde Erukera and host of other people amon to lona awon egbe amo bon se nse amo move ta wa gan make lati jade london awon egbe ko to di pon frustrate wa ko to di pa lo fara bale jade nbo mi emi o ni advice odo kodo ko kan join egbe kankan cause ni pa rotan je the stress that goes into electioneering o ko ja sere sere Benny, it is time consuming, it is money consuming, it is everything wasting. And everything wasting. Benny, sir, and the truth is, when you are gambling
odun melo lo fe fi gamble resources away ti wa ni wa nu egbe kan. The reality is the way the thing had been structured is not favoring the youth. Ha baba te so ro won yi igba tan debe o ni ban se debe beni ani nko ti wo to graduate won on fe gba teacher ni ipele oyo won so ye PhD holder so apply for share teacher nkan ti bajeji ne mo ja tan ra wa beni se siri te ba de gbiri ko gebe mo ti support arabirin mi o pe language kan pe being involved irun gba won bere registration PVC opolopo odo ati e sadba to ri ase orisi even gan mo gbe center meta le pe ta gbe computer le pe kan a mo register kan by print slip tan kan lo loku government won lo gba won yoju ti mo ti ro pe answers protest o ti e pari o si jinja won. That is the reality, whereas I still believe till tomorrow ti awon eyan ba jade e mass lati dibo won le ribo yi ki rohun be se won ra won to dibo tan so yi lawon gberiko yi tori pe ara ti mo observe ni last election lele se rawon gberiko ta so yin awon baba yen ti sise won pe won ma mobilize lakoko registration I like gbe database registered voters wa e ri pe lawon gboro registered voters e ba ju 500 300 400 lo ibi kan benu ologun erun be awon to register be le 5000 10 different polling unit na gebe si mo so fun ara adugbo mi mo ni ero pe won gbe nkan wa adugbo yin ngba te yin te register pe 500 ji ko possible ibi te ro wa ni. So the truth of the matter is this: the youth have been highly marginalized. Even where being a follower, being this, being that, we've had opportunities of working. Ki wa se ninu oselu nikan o. Even gan ni awon ile ijosin wa. Ni every aspect of leadership in life. She se ran baba tan wa in charge, e lo wa di age ti won bere. They were youths. Sharing bi late mi ti dagba. Mo sorry daddy o ni binu le gba bade lodo bale. Ngba ta wa ndagba. Daddy fe ke nikan ko fowo kan kokoro moto won. Sugbon ABC re mi ojo mo to ki asugbon mo laburo kan to lagidi ijo kan baba nsun o wa yo lo mu kokoro moto won yo fa gidi wa bo se dabo fence nu emi na se ro eri se ri ta baba yen beru ni pe awon mo yo ti awon mi o dabo fence mo gba reverse mo gba reverse yen baba yen baba yo julo ke ah ya mi ni yen mo ba yin wo mu eni mo wo mu moto mo se ti gbe reverse se ri ita won baba yen beru ni o pada se le o si ti nsele tori pe owo to ba di lele sun be lowo e a mo to nsele pelu insecurity ni ilu wa lowo lowo mo gbo video kidnap case kan o da ko lo na je bi awon to soro Fulani kan ojo oba yoruba lo soro yoruba ni yoruba lo soro be ni n se Fulani be ni te ba si wa ni ba won ba mu won odo le ba nbe. Mo wa into livestock production model, wa into animal drug supply. O fe lo ri customer mi kan je bo de ni. Ngba mo de be mo le da. E ba nbe kini first bank yen kin tete send 10,000 yen. Gelo je network ti gbe list wa. E ba nje je fun bo yen 10,000. E je fun bo yen 10,000. O ya mo ngbo yin sa. Mo wa yen so fun mi, o ni wahala to sele poultry industry nsin. O nje won, adiye won, ogun won, gbogbo e won. A lot of people ti close down farms. O wa so won kan o da won to close down farms yi won ni ye won lo mo nle o ki won mo je. O ni won so pe ki da bi polo na nkan kan polo na owo to di lele sun be lowo. It is the reality, we shouldn't shy away from it. We should not shy away from it. We shouldn't deceive ourselves. She understand am awon graduate lo ni tan ti jade tan si fese ile kiri ti won rise be ni opo gan emi inu won tun ti raka lati se nkan kan amo bi ope yemi baba tun de 10,000 naira o ma dun gbara lara yin sin ati nju 10,000 ti Dr. Bakari temi tayo temi dayo Bakari e ma ri 10,000 gift on wise life ni to ma read fun yin ni narration gift on wise life e ma ri 10,000 yin bye bye mo gbo yin sir imi nu won o tun tira ko lati se nkankan policies to favor internship o si grant o de yan melo at least awon ore wa kan to wa north won na riba awon melo lo ti riba southwest gbogbo grant tan so yi and gbogbo e demo to ro pe bank loan ro tan pariwo nbi won bi e da ko lo fi gba fi bere business kilode ah ngba to ni fe kan fi gbese le okuro laye it is the reality We shouldn't deceive ourselves. And most of the time, bank paro pe an la nse empowerment o ti wa success to 10,000 yen ti lo e ma ri receipt e a ju si damo la yo ju si yin. Yes, a se political empowerment a se te ba wo awon empowerment yen for real e ma realize pe yo ba ni karan re ni lowo ko se ka so ni da toro je e ma ri pe karan are ni lowo ko se ka so ni da toro je be ni
everybody pay package for what political reasons. It is not genuine. She understand. She more. Tori pe won mo pe ti everybody ba ni se lowo ta ba wa well empowered. Taking rightful decision o ma rorun. Won ni fun 1,000 gba election. Ki won si sare di en kan ba mi soro pe next election kini mo ni e mo tara yin money policies o si soro daada 2023 o ti e funny. Oju obo wa ni okuku se. It is the reality. Tori pe ise yen tun ti wasn't. See awon ko pa kan na tun da lesin won jade awon no mo reality ko ni pe mo wa mo ri papa na to ma yo pe oh boy Nigeria mo wa so mo pe gbogbo e na ki se pe mo n try lati discourage youth wa from becoming productive because I always say something learning course awon generation ti o le replicate awon generation to fi kokoko house ton fi ton se granite pyramid and stuff she ba awon generation to gbadun e because there's a sticker kan to fly meal ticket UI tan fi 25 kobo eje beni o na awon generation to lo meal ticket e lo fi pipa one school awa mu gari awa gari atepo oni ba ti mo nsin beni beni eyan fi sugar won o wa ta mi si ya o ta mi si wo oni baba ko ni ko ba so ani john eji ya kawe ni ah awa gbadun eso wa legbe ona te ba lo dining hall aye tan je yen se le wo lo ra mo ni so awon to je igbadun yen na fi ya generation ti wa e mo ja tanra wa generation wo igbadun Nigeria se si ta boys e ma soro mi ma sha won youth program si ma soro tan ba soro looto e ri reality pe omo ki yi pe won fi shake ni to n sele si won ni ti o ri yato si reality but the truth of the matter is I always say something the pressure is much the stress is much mo se mo pe o san prejo te ba gbele lori in to ba fun jade is that the person yen dun abokoro in to ba wa nu e ni o fun jade ni o fun jade ise tori pe prejo te gbele lori ni wa jokoro iyan ni kiyin ta ma fi wole pada abdullahi abdujalil on to spend the on to share over 400 times lori splash fm page ama tesi ama send the 10,000 si eyan ba mi send the account dite yin bayi abdullahi abdujalil e send account dite yin sori 0808992 9918 0808992 9918 Abdullahi Abdujalil I want to share over 400 times on the splash FM page egba 10,000 bayi adun gbanara ara yin iyen ti bi ti gboro dun gbanara lodo lara amobi opoye mi o gboro ti dun gbanara ko message wa ka si ri pe o ti ri 10,000 yen ati send e o ti lo lapa bi o Abdullahi Abdujalil over 400 times not to share on the splash FM page e ri 10,000 bayi oya e ja lo fun polo oja ka pada wa I'm bored. I don't want to see what Alaji. You know, she's my fittest. I'm my fittest. Story, story. Story. He getting one man. My people, no let your tori be like this man where I know. If na loan you dey find to make your business better, I go trade by Sterling Agent Banking. Na the only loan we know they joke. Them get better interest. And you get choice to pay back every day or every week. So the money no go too plenty for your head. Find any Sterling agent or branch for your area. Or call 0700-822-0000 to collect your own. I go trade, go give you no deal. We no go joke at all. Life go better with I go trade. Kini kan wa ti gbogbo obirin ma ni ti won ba ti di abiyamo. Ki omo ti ebi re ba ni rora tori ba fon won. Se be ja fara lewu abiyamo ki fi igba irora fale. Pelu M&B paracetamol to yara pa. Ti ki gba lo kabo. Oni poro fun agbalagba ati olomi to ladun opon ibo fun awon omode. Yo le efori ati ara riro jina si ebi re. Me and Bika tin peregede o le ni adoyin odun. Ohun ni awon obirin to ri nuro de fi okan tan. Fun efori ati irora ni iwe alora mirami lari pupa iyen M&B paracetamol. Ti irora ko ba lo leyin ojo meji ri dokita re. M&B paracetamol. Irora kule down duro. Oh boy, BonexBet they make betting easier with their app for Android and iPhone users. You fit find games without any wahala, even play virtuals and bet without stress. Everything they go sharp sharp on this BonexBet app. You fit download this BonexBet app for our website bonexbet.ng and use promo code NG21. If not the first time you create account, BonexBet bet day for every taste. Thank you.
We have won some wars, but in all our struggles, we have lost loved ones. It may be cloudy outside, but not for no matter the time. We go there together, we stand by your side. No yawa, no problem, go feet stand to fight us. We go stand together, we go beat them down. Ni o gan chemist e fun mi ni M&B paracetamol ori eyi se pupa pa ni M&B paracetamol ni o te garagba lara ti won ko aado ni odun si eyi lo je ki M&B paracetamol je ojulowo ogun ti doju ija ko efori atara riro awo fufu si ni won fi ko M&B paracetamol si ori sachet pupa ti nbe na re duro ko sajowo finifini o ko ri dadu wi pe M&B paracetamol alawo pupa ni won fun o ile ise M&B Nigeria PLC ti sojulowo ogun ni se M&B paracetamol M&B paracetamol irora o le da odun ti irora ko ba lo leyin ojo meji ri dokita Toyo, nje o ti gbọ? Pe kini o ba dero? Pe se igbohun safefe ti gbọ na ara yo. Joja mi si, eri gbọ. Jenja eto, anfani ailegbe ni Splash FM Media Academy gbe kale fun gbogbo olugbe ilu Ibadan ati agbegbe re. Ilo ti igbọ, lati di akosemose oniroyin to peregede ni ibamu pelu ilana igbohun safefe ode oni, yala lori radio tabi ayelujara, awon akosemose olukoni ti won mo ti fun tedo ise igbohun safefe wa ni kale lati to osona ti o to lori oniruru eko bi program development, journalism, digital media, production, news presentations. Wo, melo ni mo fe ka OPG o po gan mo ri ona to yo ibo lo nsare lo arojo muso lokun mo lo se iforukosile temi niyan to ba ri be lo si Splash FM Media Academy ke ti o fe gbekegbe pelu Splash 105.5 FM ile fufun balawu felele nile Ibadan lati gba form ti re tabi ki o pe ero ibanisoro yi 0705439332 Splash FM Media Academy idabobo iwa omo iluabi ninu eto igbohun safefe. Uncle Dentist, what can be cavities? And how Colgate take they protect my teeth from cavities? Say they use Kung Fu? No, dear. Now, hold for teeth, they cause most tooth pain will be cavity. But if you use Colgate Maximum Cavity Protection, take brush every day. The confirmed formula could help keep natural calcium inside our teeth. We could protect them from tooth decay. Time don't reach. So upgrade to the world's most chosen toothpaste, Colgate. Because Colgate locks calcium in. Inside and the Nigerian Dental Association, they recommend Colgate. Milo! Yes! Tell me first, why do I give you Milo every morning? Because every day I play like a baller, I run like a sprinter, I learn like a scholar, so I need all the energy I can get, you see? I see very well. Give your kids winning energy. Milo Active Go, with the goodness of malts, milk, and cocoa, helps them make the most of every day. Milo, the energy to go further. Wow, it's here. What's that? What's here, Mom? The new Maxi 20 hand sanitizer. Tell me about it, Mom. The new Maxi 20 hand sanitizer is carefully produced to help us fight germs and provide the right protection for every family. Introducing the new Maxi 20 hand sanitizer to help you fight germs every day. Mom, now I can clean up germs that touch my hand and be fine, right? Yes, son, you can, because Maxi 20 will keep you protected. Yippee! Maxi 20, war on germs. Another quality product from Intercontinental Distillers Limited. Procol get paracetamol and phenylephrine for effective relief from cold and catarrh within 20 minutes. Now, Orange Drugs Limited distributor. These symptoms never stop after 3 days. Make you waka go see your doctor. Procol, now better medicine. Someone gave me this script to read, but I'm Jeju Okocha. I don't know how many words I must read in a minute. I play football, not Mr. Actor. I don't read scripts.
I'm at my best when I feel this. That feeling, that's BetKingdom. Join us at BetKingdom.com. Hot Oil Walkathon is back! In commemoration of this year's World Heart Day, join us for the Power Oil Walk Heart On in Ibadan, starting at Adama Simba at 6:30 a.m. on Saturday, the 9th of October, 2021. Come out with your friends and family. Let's have some fun as lots of exciting activities, music, and refreshment awaits you. Listen to your heart. Let's walk together for our hearts. See you there. Power Oil. Mommy, let's play football. Mommy, help me push my bicycle. Mommy, jump rope. Mommy, here, let's play hide and seek. One, Mommy, let's two. Have some Twisco. You need it. It's easy to spot the Twisco kid because they seem to be so active. Introducing new Twisco chocolate drink powder, a unique blend of cocoa, milk, and malt, fortified with Enafort, a special blend of vitamins and minerals that helps give kids the vitality they need for an action-packed day. Twisco. Power your dream. Serious. Nokia. Let's go. So slick, you're gonna love it. Updated, yeah, you can trust it. So strong, it's Nokia. Oh, Nokia X Series. Let's go. Love it, trust it, yeah, you trust it. Keep it. Oh, Nokia X Series. Love it, trust it, keep it. Nokia X Series. Oh yeah, gbogbo eyan mama baba eni to tobi eni tere tabi rumurumu se se po mefa ni ko ti e tabi ayoko borogiri gbogbo yin la pe mo ko n to re baba ka jo sere daraya edunun eje ke sare se ti dem na eje lo gbogbo eyan lo pe sere daraya pelu nkun to le foko atara lokun ninu DJ 3 Crowns Milk Fitness Challenge amara ta kete ologbon ojo foruko sile loni ni www.femininelounge.com/competition 3 Crowns Milk healthy moms happy families. Uncle Dentist, what can be cavities? And how Colgate take they protect my teeth from cavities? Shey, they use Kung Fu? No, dear. Now, hold for teeth, they cause most tooth pain will be cavity. But if you use Colgate Maximum Cavity Protection, take brush every day. The confirmed formula could help keep natural calcium inside our teeth. We could protect them from tooth decay. Time don't reach. So upgrade to the world's most chosen toothpaste, Colgate. Because Colgate locks calcium in... And the Nigerian Dental Association, they recommend Colgate. This is what happens when you open up a bottle of Fanta. It's bubbly excitement waiting to break free. It's living in the moment. It's not caring who's watching. It's putting your enjoyment first. It's adding color to the gray and making time to play. It's not taking life too seriously and adding a touch of crazy. Fanta is flavor. Fanta is laughter. Fanta is color. How are you going to color your day? Fanta, color every moment. Njẹ́ ìwọ gbèrò láti ra smartphone tuntun? O fẹ́ sanwó lé? Tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ tàbí o fẹ́ mú gbòòrò bókòwò rẹ̀ tàbí o tilẹ̀ nílò owó ní kíákíá? Má làágùn jìnà. Easy Money ti wà fún ẹ. Pẹ̀lú Easy Money, o lè rẹ́ ìyàwó pẹ̀lú èlé péréte lórí rẹ̀. Ìyẹn ìyàwó ní mílíọ̀nù kan náírà láàárín ìṣẹ́jú márùn-ún. O ò nílò onídùúró tàbí àkọsílẹ̀ kankan. Ìlànà ìyàwó tó rọrùn ni Easy Money. Ayára bí àṣà ni. Láàárín ìṣẹ́jú márùn-ún, wà á rí àláàtì lórí nọ́mbà ilé ìfowópamọ́ tó o bá fẹ́. Sọ àláà rẹ di mímú ṣẹ pẹ̀lú Easy Money. Káàbọ̀ sínú ìgbé ayé ẹ̀yáwó tí ò lé tó farasin. Èlé orí rẹ̀ wà láàárín ìdá márùn-ún sí ìdá mẹ́wàá lóṣooṣù. Ilé ìfowópamọ́ Blue Ridge Microfinance Bank ló ṣètò ẹ̀yáwó Easy Money. Báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà fọwọ́ sí. Àdéhùn àtàsọyípọ̀ wà ṣá o. Easy Money. Ẹ̀yáwó kíákíá láàárín ìṣẹ́jú márùn-ún. Download the Open app lónìí látorí Google Play Store. For those wondering if the new Schweppes Zobo tastes as good as they say it does, experience tells us. Try it. Find out for yourself. Introducing new Schweppes Zobo, made with over 200 years of experience. Ilẹ̀ Hausa dùn. Mo jẹ oúnjẹ kan tó ń pè ní gambush kápá níbẹ̀. Ọ̀rẹ́, adùn àti tasọ́sàn ẹ̀ lárinrin. Oúnjẹ ti délẹ̀ o. Láìdé, oúnjẹ yẹn náà ló ṣe. Ó
tún dùn jù yẹn lọ. Báwo ló ṣe sí? Ìsebẹ̀ ọ̀ngà. Òun ni ìsebẹ̀ tó nílò fájún àti tasọ́sọ́ tó lé ńlẹ̀. Dùn àwọn tó fẹ́ràn nínú pẹ̀lú oúnjẹ aládùn nínú ilé rẹ̀. Ọ̀ngà. Mama's helping hand. Good night, Susan. Oh, good night, sir. Hi. You need it when? Okay, we'll get it done. Guys, we can't leave. Got to finish the client's order tonight. Tonight? This time? How about some top tea to cheer us up? Tea. Top tea. Only one bag of top tea makes two strong cups. So taste no more flavor. Enjoyment. Great. Friendship and upliftment. Wow, this looks gorgeous. Taste to know. Top tea. YS Live. YS Live. YS Live. Come on, Nigeria. Come on, Nigeria. Bingo down low. Oselu Nigeria, oh. Olori Nigeria. Ibitaba nko ware. Tẹ̀bá ń wò mí lórí Facebook. Mo ń transfer lọ́wọ́ sí Abdul-Jalil Abdullahi Yanda tó ṣe over 400 lórí Facebook / A jẹ́ pé Abdul-Jalil Abdullahi Yanda bí mo ṣe rí lórí account details náà nìyẹn tí network gbé wá láti bank. A rí 10,000 sí àdún gbarara lára ẹ̀. Àmọ̀ bí ọpẹ́ mi ti gbọ́dọ̀ rí tiẹ̀. Ẹ máa ṣí ẹ̀. Ó ń yí roborobo ń bí ó ń sẹ́ndì lọ́wọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó yá ń bo ni ká wá gbà. Kí ni solution? Kí ni káwọn ọ̀dọ́ ṣe gan? Successful, ó ti wà successful nìyẹn. Gift on YS Live lẹ máa rí. As narration. Owó Evalid Motors ni mo jù sí yẹn o. Ọlá Awoyọde Evalid Motors, ó ní fún yín 10,000, mo ti fún yín o. Abdul-Jalil Abdullahi Yanda, ó ti gbọ́dọ̀ rí 10,000 báyìí kó dún gbarara lára. Ṣẹ̀rẹ̀ ó ti dún gbarara ń bí, ó ti dún lọ́dọ̀ tiwa. Ìyẹn ni pé ó wà debited, bí ó ti gbọ́dọ̀ máa dún lọ́dọ̀ yín sí credited. Jẹ́ ń ju rìsíìtì ẹ̀ sí àwọn dàmọ́lá kan mú dání fún proof. Ó yá kí wọ́n ń bo ni ká wá lọ, ẹ̀yin máa ṣí àyẹ̀wò, ẹ̀yin méjì sì máa gba 10,000 sí generate rìsíìtì yẹn tù dàmọ́lá ológunfin. Ń bo ni ká gbà àǹtí. Kí ni solution? Yes. Nǹkan tá a wá sọ ń bèèrè nìyẹn. Bẹ́ẹ̀ni. Ṣẹ̀rí, ó convenient láti complain. Kò sẹ́ni tínú ẹ̀ dùn. Ó easy láti complain. Bẹ́ẹ̀ni, very convenient. Nítorí pé n tójú ń rí ni. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ wà practical. Ṣùgbọ́n a lè máa ba lọ bẹ́ẹ̀. Ta bá wá sí bíbí ìta sọ̀rọ̀ pé ìlú ò da, ìlú ò da. Ta bá lọ ta kúrò níbi ìta lọ sí station mi ta sọ̀rọ̀ ìlú ò da. Kò change ìlú tí ò da. Kí ni nǹkan ta máa ṣe tí ìlú fi máa da? Good. The first thing, a ní láti join political parties. Àwùjọ ẹlẹ́gbẹ́ yóò bá. Mo ń gbọ́ yín. The first thing, a ní láti join political parties. Ìgbà kan, àwọn kan máa ń sọ pé àwọn wo ló join, àwọn tó ń join political parties. Àwọn tó yẹ pé èèyàn tí àwọn tí inú wọn ṣe kinní kan. Nífàtí ìgbà tí mo join òṣèlú, mo láwọn tó pè mí tó ní títí kí ló lọ ṣe nínú òṣèlú. Òṣèlú bá fòṣèlú lẹ̀ fáwọn underworld people kinní kan. Underworld. Tá bá fi òṣèlú lẹ̀ fáwọn underworld people, ìgbà wo náà ní sọ Nigeria the hell. So we must take active decision to join political parties and not just join. As a spectator, we must be stakeholders. Ta ba je stakeholders, a ma strategize. Bi a se wa n bi nsin yi, nkankan ti mo ri laarin gbogbo awon odo to wa ninu studio ile ni ni pe a ni like minds. Ta ba jade sita, ta convince awon eyan lati join training. That is how we change things. We keep going out, a ma ba awon eyan soro. We strategize, we get into a political party. And Sherry, o wa important pe you don't just join any political party. That is part of strategy. Wa wo party wo lo le win. That is the truth. Party wo lo le win. Boni kin gba. Kini history won? Don't go and join a mushroom party and say you want to change. Se mushroom no ko ni o di kini ni. O possible. Sugbon se ibi ta dance. Ibi ta dance mo man ka, mo man so kan fa awon eyan mi. Mo man ni be mi se man ka life mi politics, mo man ka ni for 4 years. Te ba di governance ti mo vote fun yin. E ti mu 4 years in life mi.
te ba se 2 times e ti mu 8 years te ba je omo odun mejo te ba fe ma se 8 years mo ti kuro omo odun mejo te ba lo be tin ba vote for 4 administrations gba ni me ni di 50 mi na wa joko mama ni Nigeria will be good mama ti awon mi si waju awo fe se yen and that is why we must be strategic agbodo take decision yen pe a ma join party taba ko kin se boyan lo ma le poster kin se boyan lo ma gbe si kin pe vote for him asem honorable or rep no but awon taba ma decide lati push forward won gbodo je people of like mind taba de join political party taba ti ni number yen there's something called collecting the party structure taba ni structure lowo she bi cause mo so yi ko easy o mo mo pa awon loseru to ba ngbe mo ma yin mu pe so easy lati gba structure egbe ni ko easy sugbon she ri mommy mi ma so nkan fun mi won ni enikan le dana fun gbogbo wa ta wan bibi ademaje sugbon ti gbogbo wa ta wan bi ta ba dana fun enikan akalaya akalaya ko le je so ademi number yen awa ina ni won ranse lori social media pe ba mi soro si eni yi ba mi je ka yan follow ta gogan ba wa nsise ara wa bawo lo se ma ri so we are the only ones that can change Nigeria a le ma complain lo be lai se nkan kan enikan ni Abdulatif Abdullahi Abdullahi Abdulajalil boyen to je wo wa na kan only coming down to our institution most of our students are not coming for unionism again I remember I'm begging most of my friends to tell them that they should let us join unionism for training and because there is a failure in our leadership in every section that's why we lack trust Eban confirm Edwin Lango Anayo Godwin Olorun ti share more than 860 times lori slash page Eban Edwin Anawugo Anayo Godwin Olorun ti share more than 860 times Eban confirm Eban to confirm ko je second 10,000 wa ko se second 10,000 wa Edwin kinikan Olorun ti share more than 860 Eban confirm yen to ba ri be ni a send 10,000 si o ti o ba ri be a je pe he shock you yes lori Yemisunde Entertainment Limited Facebook e je ka wo ta lo tun ma je 10,000 ka to lo Alaji solution temi ma suggest won ni pe at all levels gbogbo lati gbogbo odo and lati oko runu across party lines ele wa ni PDP ele wa lebi si across party lines ka wo pe awon abaye ma fi wale o a lo ma kun kila wa fe file fa awon mo to nbo so ka ko runu lori awon value system wa kini ilu wo la fe ki ilu wa ri bawo la fe ki ilu wa ri awon odo na le so tori taba wo mo nkan to nsele ni agbaye nsi ba odo na lo wa ni forefront be technology education everything so odo lo wa nbe so ilu wa de ri a ri pe pelu gba awon nkan to ti sele si ilu wa time ti to nsin lati runu pe ki la le se ta fi le mu gba awon nkan to ti lo pada tori gba dream awon forefathers wa ko lele this is not the Nigerian of their dreams so bawo la se wa le change nkan e ri pe gba awon eyan si wa yi gẹ́gẹ́ bọ́n ṣe sọ àwọn tó ń ṣe yahoo ń ṣe yahoo àwọn tó ń jiyàn gbé ń jiyàn gbé àwọn tó ń wọ owó lórí àkáǹtì àwọn èèyàn wọ́n pọ̀ káàkiri ṣé bá ṣe máa kọ̀ntínù lélẹ̀ a lè máa bá báyìí lọ ṣé ibi tọ́mọ ó bá wa lẹ́nu ẹ̀ rí ṣé ìwọ́n táfẹ́ fi lọ́mọ nìyẹn so tá a bá ń bá báyìí lọ táwọn olóṣèlú ń ṣe tiwọn tí àwọn ọ̀dọ́ náà tó kù náà ṣe tiwọn kí ló wá fẹ́ kù kí ni Nàìjíríà kí ni ó fẹ́ kù Nàìjíríà so àsìkò ti tó láti ronú gbogbo ọ̀dọ́ pátá gbogbo nǹkan tábà máa ṣe kì í sórí social media nìkan a ní dìbò lórí social media so social media ò change kankan báyìí ok nígbà tí endsars tí a lo social media fún endsars nígbà tí endsars tí àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣetán láti stop ẹ̀ ṣé wọ́n stop ẹ̀ kí social media dá dúró wọ́n yẹn pariwo pé kìnìkan kò dá anything dúró so bí kò ṣe action and the action is by participation gẹ́ mọ́ yẹn sọ if the youth populate every party wọn gba structure wọn dẹ le push forward ẹnìkan tí wọn believe pe at least o le change nkan wọn le push ẹ síwájú so ara àwọn solutions nìyẹn and at the same time a ní láti máa bára wa sọ̀rọ̀ ọ̀dọ́ àwọn tó dáa kọ́ rántí pé àwọn tí ò dáa yẹn náà ni ó padà affect àwọn ẹ rí pé wọ́n ní tí ìlú kan bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò ti dàgbà ṣe àpò pé ọmọ àlè yẹn kó tó di pó dàgbà wọ́n gbọ́dọ̀ ti máa kì í wọ̀ so pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn báyìí láti jẹ́ pé gbogbo àwọn nǹkan tá à ń ṣe tí ò da yìí kì í ṣe bá ṣe lè máa bá lọ rí ilé ìkọ́ láfi. Abdulajalil Abdullahi Yanda àti Amobi Opeyemi tẹ bá ti rí owó tí a jù sí ẹsẹ̀ ìdí ẹni
on ti send the wonu won awon meji ti send message kwa won ti rowo ayi ba ti so fun mi kin to ma eh wa je pe won ti send the message lori Facebook pa won ti ri awon ti ri owo ta ju si won niyan eh adupe lowo for honorable under ANRP the local government in the last election. Yes sir. And currently you are the state strategist secretary for ANRP. Yes sir. Why are you not in PDP or APC? Actually we have a 4-year term. Odun ina ni tenure in my last. Eba kun be le lo si kon na meji yen. No, you're wrong. Get in shall I talk for you sir. The reality on ground is if you really want to make a change, change is a process. And part of the process is learning. Last election. Yes, she drone back. Yes or no? Oh, Bobo, what are you watching? Strategy. Ah, you should look there. You should look. Oh, don't you do? You should look. Oh, yeah. Hey, this 1 billion. He met that. Any can join two political parties. To popular gun. Come on, drone it. Kini. Into my 1 billion. Nikpe. Any other man in the fact when Nikki is 633. Say, RP, let's draw sinners. You look before you leap. So, then, so you can't come back. I want to know, so put down Baffle, Los APC, come on, cool. Oh, you couldn't know. It's a reality that you don't have to say. I'm not going to say. Kosi political party ka to se fulani ni ra ya ti yan yo badala wa olosu se ni kosi political party kankan to je pe o ni clean cut ideology bi awon to n play democracy gangan bi democracy 0091551055 sam ara le dasi 0091551055 00569986780 0703949300 egbo kini solution kini way forward kini no active won ni o si be oni ba o na se pin then won man yo ba won so kan won ni baba ni ki we ro soku ye bo se wu o le sun je o ti wa lo di ba ogbole seri ba la sa lo ta la sa bo won ni kini kini re ni o lo n travel no ba lo to ba de o wa ba nbe de ka ma ro mo ojo ti ta o ba na le mi o discourage awon eyan lati travel out bo ojo ti ta ba ma na le kan ma ranti pe ibikan na ma land si ti ta o na le ti to na yan be ni so se wari ekini no registration I know that point is the post if you know of a paste I want to register out of irresponsibility ni when you can it you can yami eka aroma hello eka aroma good afternoon my name is Ayoni Debola Jasper. I'm talking from Morrison by the opposite way and table. Okay, let's have you sir. I'm enjoying that program but I have one encouragement for this youth. They should not give up. I don't want them to respond to what is happening in this country with envy and grumbling. This country is divided between the poor and the rich. They fought for independence intellectually, not through talking, which is the order of the day with our youth. I'm sorry to use that language. They fought it intellectually. And that was why the British have no option but to respect their intellect. So they should also follow that too. Come and give up, and they should not be disappointed with the way this are going. We don't want to see one by any shame on you, you can discourage them on this. You know, it's in the time of peace, we are all done, they will do that. They won't take the book, you know, that is discouraged on what they are going to do. I got a little bit. Two of us, one only focus on two and two. I don't need to be. I want to go back to the son of the door. Along with the water, thank you very much and God bless you. Thank you. Yes, Emma Shire, as a good law, Emma Shire, solution. I wanted to bring your point home to that. All right, so out of irresponsibility ni fun won lati mani PVC lowo oni election wa ko ni si election wa ko si eto yin ni lati ni lowo gebe omo orilede rere. That's how you can make a change. I wanted to fi o ti run sin latori fun gan lo ti bere process registration wa kan mu date jo to lo te kan ni so to ba ye pa serious lo to e mo tori pa won yin o mo pe decision ta ma make njo yen olowa fe ti gari won rice won iyo won abi yo lo le ni o je ki awon yo wa actively involved. Sugar decision, political decision, all affect every other decision
to ni se pelu life wa so kan wodo agbon se jade defenders protest e kan jade kan lo register se de bi order di se bi to dibo si o olohun mo ko wa ta ba de bi odo a mo ba se fu e mo be se fu si joda party e mi o saga mo n gbo yin iya mi o to ni nkan ti won so sheri pvc o wa very important awon odo wa ni lati kuro lori social media social media da o nkan ta nlo fun o da ṣugbọn a ni lati se ju be lo a ni lati jade bi ton tin se pvc registration commission pa ni voters card wa lowo with that card card yen lagbara wa in fact igba ton soro lekan awon oloselu to serious to ba n ba won soro ma wa ko bere pe so ni voters card iwo to ba ti ni voters card kan to kan so loju won o le ma serious but to ba ni voters card o so pe iwo na o kin se spectator stakeholder ni so eyin odo te n gbo mi e je ka in devo ka ma ko je spectator ka ma ko ma woran e je ka wa na je stakeholder ninu building Nigeria ka je stakeholders ninu building Nigeria yes Alhaji your parting shot yeah mo fi medium me advise awon odo now is the time for us to get it right get more you so don't be a spectator be an active participator be a stakeholder so either party lo fe join or party B sha join nikan make sure pe kan labenu nbile kan koko oro na ni o ti so mo pe ka ma wo ka koko se bo se se ka ma disarm ara wa ka ni bi kin ya oyinbo ti oga to ka wa na wa weaponize lati make decisions Yemi Sunday Entertainment Limited ati ile ise Ajo National Broadcasting Commission NBC NBC Yemi Sunday Broadcast Media Stakeholders Forum elekeje iru e 7th in 14 years o ma waye ni on the 21st October ojo Thursday lo bo si ni UI University of Ibadan Alumni Hall University of Ibadan ato reti gbogbo abe eyin odo gan lo e ka wa be o eyin odo an wa yin be gan ati awon to ngbo wa araalu to ngbo wa awon to po lowo ja tata n sise lori radio ati television the 7th NBC Yemi Sunday Broadcast Media Stakeholders Forum ofe la fin wole o sugbon a observe gbogbo protocol kelon pe COVID-19 a lo face mask wole a si ni bi ta ti ma fo wa ago mewa aro ni o bere ebere ti gbo ipolowo lati oni lo kaakakiri orilede Nigeria gbogbo ana lati reti nbe NBC Yemi Sunday Broadcast Media Stakeholders Forum the 7th edition October 21st Thursday lobosi yes sir ati pe 20,000 njare n to gba 10,000 sika to ma lo abi ka wa pe to ku lojo mejo ni ojo pe okay Adebayo Jedida kile pe Jedidaya okay Adebayo Jedidaya on ti share lori Facebook Yemi Sunday Entertainment Limited send the account detail yin e 10,000 leyin eto yin send account detail yin si 0808992998 0808992998 e fo kan bale lati oni titi December a ma share a si ma gba owo lori eto yin tori pe a fi ma kira wa a si ma fi dupe lodo Olorun ni last quarter of the year lawa agbodo ma appreciate ara wa end of the year ti o tin kolekun a ma appreciate ara wa ni so eyin te ba je leni e sa mura lojo mejo lati share gan o titi lo pe pada mo si Adebayo is a building is a budding academic with interest in area of pragmatics and peace linguistics. She had a BA ED in English education from Ekiti State University, master's degree in the Department of English, University of Ibadan. She was appointed SA on community relations to the former governor of Oyo State, Senator Abiola Ajimobi. May God rest his soul. Thank you for coming on this show, madam. Thank you very much. And John Olusegun Bamibe contested for state honorable under ANRP and is currently the state strategy secretary for ANRP. Thanks for your time on this show. Abiola Alhaji Ogunbade is an entrepreneur, a great expert, and an administrator. Alhaji, thank you very much for coming today. Thank you, sir. Yemi Sunday loruko temi, Progress Smile Media ni onba ashe official photographer ambi Desmond to the G. Olumba mi tembi oloja tele won wa da mole ologun fe ja ma lo ati yoboro a tu pade lagbara Olorun amalaya fe ogboro tutu mo ma n gbadun gan ni gbigbona gba odojo mejo.